bi fuji bi juju fuji wa fuji yin juju ja yin danu se wa so pe man tese tese na ni e igba alqurani ka ti e pe yan o ma ke ka pe yan o ma ke aya yi tun fi han wa pe yi tun be fun yin bi wa antum tutla alaykum tutla mabniyun lil majhul e pe ki se ti si yan ni pe le ma gbo alqurani ke wa ya kiferi ki lo tun aseku awon imuna wa ni rabati si radio answer ti na qurani se gbesi ni se abi o se gbesi ki a lo tun ku olodun ni ba o le se ya kiferi kini ti won so fun o to po nupo to fi wo pe idi si se kiferi lona wa so ko wo boya ri alaye ti o yanju re danu fun o ninu alqurani ati sunna ba ni in to ba ro pe won so fun o to fi wa ya kiferi so wa ri pe nti o yanju re nbe nu alqurani si nbe nu sunna nabi muhammad sallallahu alaihi wa sallam idinu to bi je pe igba ti awon eni ti won su loju ti won si lona ti won ba wi isokuso ati wi kuwi ta won to si won lona fi ri won si lona fa won eni to ni mima erin o si kokko pa won ni mima iki won ani nti o wa babara nu eleyi na to wa je pe tori e lo fi fe sina ewo le wo nu e ti won so fun yin to ba je pe tori e lo fe koto lo tori an so pe ko si bi okun ki o se yi to tolododo le fi aloko obe gida tori e olorun ba ni wa man ya'tasim billahi faqad hudiya ila siratin mustaqim wo gbe enikeni to ba gbe ke lọlọrun to bọlọrun du o ati fọna ma lọ soju ana to lagara a je pe ninu tun ma ka duro dogba ni di esin ọlọrun ona ni ka gbe ke lọlọrun bakan na o wu emi lati je eni ti o duro dogba ti o duro dede ninu esin ọlọrun ninu awon nkan to le ran yan lọ lati se be o na ni wipe awon kilo to lọrun se fun wa ninu alquran intolo ni kajinasi tabati sebe usma ko di mustaqima allah bani walau annahum fa'alu ma yu'aduna bihi lakana khayran lahum wa ashadda tathbita wa idhan la atainahum min ladunna ajran 'azima wa la hadainahum siratan mustaqima ninu suratul nisa aya 66 lo siwaju olorun ba ni to ba si pe n ta kilo fun wa pe kun won ma se won jina si ni to ba si se pe n ta kilo fun won kun ri pa won se ni la kana khayran lahum eleyi o ba je ko lo lore ju fun wa o wa ashadda tathbita ko ba si je ko lo lagbara ju lamu ni duro sisin lori ilana tolorun wa idhan la atainahum min ladunna ajran azima iba se pe won wa se leyi ni awon olorun obo ba fun won ni esan la o wa la hadainahum siratan mustaqima olorun ni mo gura ipa ba tun fun won mana lo soju ona to lagara se leyi tuma si wi pe gbogbo eni ti ba nfe lati je ni ti o je mustaqima fi dinillah ko je ni tin se ntolorun ni ko se ko si je ni tin jina si ntolorun ni ko ma se ninu re o na ni ke yan gbo olorun ba gbo eni to ba ti gbo olorun ba gbo o sumo ko je multaziman ko je mustaqima olorun ba ni fa ammal ladina amanu billahi wa atasamu bih fasayudkhiluhum fi rahmatin minhu wa fadl wa yahdihim ilayhi siratan mustaqima ninu suratul nisa ikana 174 lo siwaju olorun oba ni awon eni to gbo olorun oba gbo to se bo olorun oba duro olorun oba mu owo nu kekan latodo re ati ajulo yo si fi won ma na lo soju ana to lagara tele bayi wa ko si bo se je eni to duro dogba ni di esin olorun tawon gbanugbanu oni gbanu si o táwọn yọtẹ yọtẹ ò sì ní yọtẹ sí ọ ẹnikẹni tó bá dúró dọgba nídìí ẹsìn ọlọrun
ti n se bo ti se to ati bo ti se ye o se se kon so luko kon ni o ti gba kini kan mesin were ni wan pe won le lo ti gba were mesin won le gba alakata kitini o awon kuku ma bi titin ri mu wa wa ba won ke so mo yomo ori omo ma ndaru lo awon sisi awon ni furari ra won awon ni furari ra pa awon lawon gbadun iwo ton sesin olohun ba o se wa je pe iwo lo gbadun iwo ton tele ta nabi muhammad sallallahu alaihi wasallam o se ba ko se wa fe je pe iwo le ni to se pe o riran tore ka duro dogba ma o man je ki awon eyan kon so wa loruko orisirisi a o wa gbodo ti tori oruko ti won so wa yen ka ma duro dogba ni de sin olohun ba wa tori pe anabi sallallahu alaihi wasallam ga won gba pe olododo ni won si gba igba anabi sallallahu alaihi wasallam to se fokan tan ni won si so pe daju daju were ni o innaka la majnun were ni o so awa wan ko won gbe odun e alakata kitini ya o awon nu o abi oye awon atilawi tilawi gan ta fi le ti wi so bi o se ma bo oluko jenu kódà kìí se nílẹ̀ tiwa yìí nìkan kìí sì se ní nàìjíríà yìí nìkan ní gbogbo àgbà ńlá yìí gbogbo ẹni tó bá di ẹ̀sìn mú tó dúró dọ́gba lórí ẹ̀ wọ́n máa sọ wọ́n ló kọ́ ni kódà ní asaudi yẹn àwọn ẹni tó bá di ẹ̀sìn mú tí wọ́n máa se dáadáa ó lò kọ̀ọ̀kan tí wọ́n máa fi pè wọ́n wípé almutawwa ìyẹn ni kí olùtẹ̀lé tọ́lọ́ ìyẹn ni wọ́n fi ń búyanu bẹ́ẹ̀ náà ni ní gbogbo àwọn diwalul khalij bi àwọn kuwait bi àwọn imarat bi àwọn kotor ẹni tí wọn ti sẹ mutawwa yà mutawwa ìyẹn ni pé wọn olùsẹsìn látara arúgbà rẹ wọn tún rí pé ẹwúre wọlẹ mutawwa àbí òye wa so fo kìí ṣe kó wọn yàn ọ àwọn ọnu kọfúrú so eléyìí ó túmọ̀ sí pé o ní sáláì jẹni tó yẹ kí wọn fẹ sọ lóko etí bàbá ti yẹ ọsọ kò sí wàhálà wọ́sá ti jọ́ jẹ́ pé torí tọ́lọ́m tó ń se ń se tó ń se ṣé wọ́n náà fẹ́ dirú wọn ni àwọn tó ń kọ́ wọn kó mílíkì padà fún ya wọn mílíkì olókó fún ya bí ọlọ́rọ̀ adọ́sìn pík mílíkì kan fún ya bí gbogbo ọmú tó mú láyà rẹ̀ irọ́ lásán ta ló ṣe bẹ́ẹ̀ rí irọ́ lásán irọ́ lásán alẹ́ yìí gan àti bàbá àti ìyá àtọmọ ẹ ṣe kí ni alẹ́ sọ̀kọ́mà níbi tó ti sọ fún anabi sọlọ́lá àdìwàdìwà sẹ́lẹ̀ kánàbí ọ̀sán kankan fún nínú ẹ̀sìn islam tó wù ní bí ẹni kankan mọ́lẹ́yìn rẹ̀ wọ́n ni kúl àmàntó bí lẹ́ tó mẹ́sítákì a sì máa kọ́lé yìí ń bẹ nínú jawa mi'ul kalim eléyìí tó lọ́n fún anabi sọlọ́lá àdìwàdìwà sẹ́lẹ̀ sọ́kì mọ́ gbọ́ lọ́wọ́ bá gbọ́ kó o dúró déédé alimami muslim olùgbọ òhun tọ́ka sí wípé al-imanu i'tiqadun wa qawlun wa amal al-iman i'tiqadun wa qawlun wa amal ntan pe nigbagbo ododo ati sọkan ni o ati ntan wi gbori ahan wa ati ntan fi se wa o ntan pe ni imaninu 3-in-1 ọkan ose yọku kéèyàn wa sọ pé imani bẹ pẹlú òun ó ní lọkàn rẹ wọlọ nìkan la tó sìn kò sẹlómìí tó tó sìn yàtọ̀ sí allah wàá sì máa wí jáde lórí ahán rẹ wàá sì máa fi ṣe wa wàá máa sin lọ́n lódodo so torí pé wọn sọ pé kúl àmàntó bí là wọn sọ pé sọ pé mo gbọ́ lọ́wọ́ bá gbọ́ lásán ṣùgbọ́n anábì tún ní kọ́ sọ wípé kí ni istaqim lẹ́yìn náà dúró dọ́gba máa fẹ̀sìn yẹn ṣiṣẹ́ máa fi ṣe wa o kì í ṣe fẹ́ máa ń ṣe nílùú kan pé ayọ̀ lẹ́dí náà ẹ ń sọ pé gbọ́ lọ́wọ́ bá gbọ́ àwọn ẹsẹ̀ imani náà dàtà rí a gbọ́dọ̀ rí ṣe imani kó tó di pé ẹ̀jẹ̀ ni tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ ẹ sì rí pé nínú àyà náà iná lẹ́dí iná kọ́ọ́lù rọ́bùnà allahu thummastaqam àwọn ẹni tó ń sọ wípé allahu ni olúwa tiwa lẹ́yìn náà tí wọ́n wá dúró dọ́gba wọ́n dúró déédé wọ́n sin lọ eléyìí nù torí ẹ ọ̀ràn yẹn ló jẹ́ lórí gbogbo wa ká máa yẹra wa wò ní gbogbo ọgbà sáà ní istiqama àbá ní istiqama ṣé gbogbo tí wọ́n ń sọ fún wa látijọ́ yìí sáà ń lò wọ́n àbá máa lò wọ́n àbá ń rólé apá kan dápá kan sí ni ẹ̀wà dúró dánilẹ́kọ̀ọ́ tẹ́lómìí ti wá
ma sha Allah la quwwata illa billah ame wa duro bi o se fi gbogbo n togbo ti o fi sise ko ti ri kan mu ninu egberun togbo se o ke musiban so sugbeni to se ke bi se ngbo ninlo bi se ngbo ninlo bi se ngbo ninlo insha Allah istiqamani istiqama o na ni pe gbogbo gba nti en ba tin gbo ndada ko ma se n to ba gbo laida ko pati aida nbe nun tan se asigbo pa aida ni ka pati dada nbe ta ti ma se asigbo pe dada ni ka ma se nton pe ni istiqaman nton pe ni al istiqaman tori de eleyin eni to ba wa ri pe istiqaman to o wa o si po ko gbianju lati mojuto eto ti ri ko si gbianju ati ma se mi kun eni to ba yera re o tori pe istiqaman o fe ri die lodun ohun fu ye pupo ko bere sini jina sin to mu fuye ko bere sini sin ti o je ki istiqama re ko tun bo te won si eleyi je bo ti se je akramakumullah eni kan wa to je pe salati ti e igba to ba wu lo man se idakure ku ni ke igba to ba wu ke se mustaqim ni o man pe leyan eni jo se pe ramadanat bi meta o wa to je ti o gba o si lolorun bo forijun se mustaqim wa pe leyan ke se mustaqim ke se nto duro dede leleyan abi eni to se pe ramadan o gba daji o fi daji ile o ni daji to nti ese bo ndupe fọlọrun ah eleyi ese mustaqim be nani eni to fi zakale ti kiyo se mustaqim ni wa pe leyan ke se mustaqim ai wa duro wo te ko jo e wo kekere to lọrun ba ni ke yo e ti ri te fe yo ke se mustaqim wa pe leyan be nani al hajj e wa ti gba ti olorun ba ti bo yin lasiri te lagbara lati le lo ma se hajj lati lo se hajj te ko lati lo se ko se istiqama ninu ai lo se hajj yen al amru bil ma'ruf wan nahy an al munkar eri ko yan se baje e se ko fun ele fe son se istiqama e se istiqama eri ko yan o se dada e se pa lase pelu e ele fe sonu se istiqama nu ke se istiqama ni tori de le eni ti on se gogoro awon ele a le pe ni mustaqima eni to se pe ona ti o fi ona ti o fi repu awon omo olomo ni wa gbogbo gba bi o se repu awon obirin ni ma wa se mustaqim lele yen abi oye wa o jade sawun yan loruko afa o gba ilke bawo o si fi dogbon ta awon obirin wa nu ile se mustaqima nu se istiqama ni e ke se istiqama ke se istiqama on pin switch on pin travel so awon omo olomo o tara be o fi ra won mu se leyin istiqama ni won so pe yan ni istiqama be jama be nani eni jo se pe lati nu yara re ni o ti ma yoju wo awon obirin tin rin o lode se istiqama ni e ke se istiqama ni e tori ko won ma ko lawon ba ri o ba won yan ko bi won ori o ti le kumari ohun wo ku wo se istiqama nu ke se istiqama azani enton se zina laiti niyawo se istiqama nu ke se istiqama enton ti wa niyawo nko se istiqama nanu ke se istiqama abi oye wa ke se istiqama wa ni o mo olon lala forijin lo fin se se istiqama ni e ke se istiqama o amma ni shadidul iqab o ba tun le koko ni fowo je al elese niya bakana eni to se pe arin awon obirin lati ri gbogbo gba arin awon obirin ni gbogbo gba tutorial pelu awon girls ke ba awon okunrin se tutorial ya tutorial baba divorce baba tutorial e lo beru olorun se istiqama ni e se istiqama abi oye wa ese istiqama olorun si ma bi se muru wa ya kan fe dide so ko to ba faya sah wala la en si man to wa le yin so ko to faya adukwe folo tori e ko si istiqama nu re wo to ye pe gogo gba obirin yo ma gbe ka e ti ri e ti je oni mo friend re ni se istiqama nu ese istiqama e tun a lo yan le mamu erakun se le mamun lo ye releyin se le mamun lo ye e fi je le mamun e wa ka ma bi titin ba awon obirin lowo
awon bi na tokun lo duro won fe ma lo ke okay bye bye eh ozi o no ah di wa mara awon akara agba na ni first comma ni e is this the comma igbe tori pe eh ah mo to ta tun pade ngbesi aye ma wa nbijo e ya wa foto papo first comma nu is this the comma ma tan ra re je o wọ́n yàn yín lásojú lásojú àwọn èèyàn ọkùnrin wa ń bẹ́ẹ̀ obìnrin ń bẹ́ẹ̀ ẹ wá ní ẹni pàdé orúgànjọ́ dilemma ni orúgànjọ́ dilemma bí 2 to 5:30 bí ìpàdé àwọn ológbò ni 2 to 5:30 wọ́n á tilẹ̀kùn má rí àwọn obìnrin olóbìnrin náà ń bẹ́ẹ̀ o wọ́n á gbé à ẹ sista lágbájá ẹ lọ kọtí wá ẹ bọ́dọ̀ lágbájá ẹ̀yìn ẹ lọ wá búrẹ́dì wá bí ọkọ àti ìyàwó ara wọn wọn ni ọwọ́ ti wọ ọwọ́ ni sẹ́sì kọ́mánù ìrọ̀ lásán wọ́n ti wá lè máa ṣerú nǹkan lóko ẹ̀sìn pé ẹ̀sìn làwọn fẹ́ gbé lárugẹ ẹ̀sìn rọ́ọ̀ lẹ fẹ́ gbé lárugẹ ẹ̀yìn àṣebàjẹ́ burúkú yìí tí zina fi wọ ọbẹ̀ ti brother fi ki sister mele ti sister fi teddy ile fun brother sahalala a'udhu billahi minash shaitanir rajim ama akure gberege be islam sister common uno wa gba tele o baba noivi baba noivi no baba noivi ba o ike ya atijo ite atijo wa nbe e ti di nkankana okun ato bi bawo ke so pa atiyawo se si koma nu ah ke se si koma da ko lo sora o bakana awon asoro eni leyin laida awon asoro eni leyin laida se si koma nbe nbe wọ́n gba alùsùnà làwọn àmọ́ bàbá ti ń parí fáìlì eléyìí wọ́n tún gbé tẹ́lẹ̀ yìí bàbá ti ń parí tẹ́lẹ̀ wọ́n tún gbé tẹ́lẹ̀ sùnà náà wà dà ìsìkọ́mà náà dà mo rò pé gẹ́tì ẹ̀ àà sùnà tó kọ́ wa ipe dikuruka ọ̀háàkà mímá yẹ̀kẹ́rọ̀ sísọ nípa ọmọ ẹ̀yà rẹ ẹni tí ó kórira tí ò ní fẹ́ gbọ́ ni wọ́n máa sọ lẹ́yìn rẹ̀ ó sì sọ pé wọ́n ń kọ́ alùsùnà ni ọ́ alùbídà tún ti rí nígbà tó ti kọ́rọ̀ ẹ̀yìn ni wọ́n máa sọ gbogbo ìgbà tí ọba ti rọ́rọ̀ ẹ̀yìn sọkọ̀ gbádùn ṣé istiqama náà lélẹ́yìn kí ẹ́ ṣe istiqama wàláhì ṣé istiqama náà ni wọ́n fowó dán o ọjẹ́ only after all se bo jamaa ni and I'm one of the jamaa ah you are only among the jamaa so sister come na leleyin baba imam o si lo ba akapo masalasi elo lo ti wa nu account na ri won lo to ye bayi sawo ye bayi nu e o si ko fun so ngbati oro wa depend ka gbogbo yan bi akapo won seju si ma pe baba se kin siro tin ma se kin siro tin ma awon yan ni oro ten fi apejuwe si oye wa soro ka gbo baba imam lo gba iba inu owo pe mo gba emi gege bi imam pe o da njo le ada para eni da para eni to ba si sora nu yo gba lo eh sixty common wa mbembe o won so pe baba lawo ni o sixty common won ba lo apayan so gbogbo ru eleyin e ri koko sixty common be nu gbesi ayo iru re po ta si ma so pe anist common anist koko to soro die o ti ka alu sunna ni o e ba gbe sori scale e ri ko daran ninu awon wa se sunna e duro na se sunna ni se pelu nkankan yato si nkankan ni gbogbo ajẹ́ pé gbogbo wa burúkú gbogbo pálapàla gbogbo rágbáragbá gbogbo rádaradán gbogbo ségesège ẹ bá lọ́wọ́ wọn yóò sì pò ń ṣe sunna ṣé sunna nìyẹn ọ yẹ kọ́ wálé ẹ̀kọ́ kọ́ wa kọ́ kí ni jẹ́ sunna before you can even protest to call yourself one among ahlu sunna ṣé bẹ́ẹ̀ yìí rí ọ̀pọ̀lọpọ̀ ní ìṣe lórúkọ pò ń ṣe sunna wọ́n sì lọ bá bàbá ọmọ nípa àwọn afẹ́fẹ́
ma bo se dunun pe to ma sha Allah la ko iru awon to nfe ki won fe mo na ni won ala se akudu ma se akudu elo le san so da ki won ni a jo sajo yi a so yi po pelo ma yin yo ti wa mo ma sodo yo ti mu sodo yo ti tojo meta kan o le to su mefa omi osu mesan yo mo bo mo lo ma lo yo mo ba lo yo mo ba lo ngo ba ya o ti rin tin fe yo ba lo won fe ma soda ki wan ko kini mi ni san nto ba roku ma se ko se se ste ko ma nu o le lele ya o se ste ko ma ni e mi se ste ko ma e ma ba islam loju je o eni to ba mo ko nfe se tolorun bi nse bi won se ri appearance re pe ni olorun ni e je ki wa re na je ti eni olorun ben se ri appearance re pe eni tin tele ta nabi sallallahu alaihi wasallam ni e je ki wa wa na nko ko jan stamp pe awon eleyi nko won tele ta nabi muhammad sallallahu alaihi wa sallam benani eni te bori te bo wa leyin obirin ma sha Allah la quwwata illa billah wallahi elomi ti o ti ma lo jilbab ngba to ra awon obirin tin lo jilbab ipe how beautiful they are se o kejil bab ase olorun ni igba te te lase olorun e ogili po ninu awon obirin o si di beautiful latari pe se kini nlo jilbab ti o ba yi o tun rin wo di sin iro lasan so eni ti nlo jilbab yo tun are wa si e ti ore wa rara yo wa di po na ni percentage kan ninu e wa awon obirin ti won ri awon obirin ti nlo jilbab inu ti won na se ndun pe e wo sister lagbaja ti beauty nigba tin lo jilbab o na ba gba jilbab to ngba tan wa gba jilbab tan kilo wa de o fi wa je pe en wo jilbab iwa yin o si yato si ta won ma tin ri wo so da be so da be ani jilbab le lo mi wo tin fi lo se sina a'udhu billah nzo ke o nse sina but after all abaya awon to ladin pa ma fira awon na awon ti rin woho kin la na wa kin ni won wa e ma ti ko on one ipe kin ni at-tariqu al-muyassar ila zina ojo na to rorun ni o wa se zina o so wa da ki wo wa ma ku regberegbe be si islam pelu jilbab to je pe lekun kan beru re won pon le nitori jilbab to wa lorun re gbogbo eni ti o lesin tori jilbab to wa lorun re ah alaja e ko jana alaja e ko jana ah e ko jana won je se be se ni tin rin wo pe kini to ba du nbe un omo ale omo ata omo abu ka ko gbogbo bu ale kini kan gbogbo en be nu ebu ti won mo gbo an tin wo ama wo wallahi ko se ni to je ko nu bu si o bi won ba pe o lalaja won ni asuna won si le pe kini kan mi o mo ko kan te tun ma wi na na ne kene na na eh ile ma so mi o pe kini kan le ha o ko won da o se won ka ti so o ko won da o gba ti si po daran to wa so pe won ha won ha bu wọ́n kọ́ yìí wa a sọ pé mùsùlùmá mùsùlùmí bìnrin wọ́n ti ní wọ́n lè sọ pé sista subhanallah apọ́nlé náà tún nífa pé sista ẹ kó kọ́ kálukú ní jẹ́ apọ́nlé ní sista kudira ní kudira ń jẹ́ apọ́nlé sista so gbogbo yẹn ń pọ́n lébẹ̀ ọwọ́ gbé aṣọ apọ́nlé yẹn ọwọ́ lọ fi àgbà wọn kábà wọn ọwọ́ fi rẹ́la ọlọ́ fi ṣe zina sọ́dọ̀ abẹ́ أعوذ بالله قد أبيه سي استقامان سي استقامان ياو اوكي كيلو دي تو جاكو بوكو جو لسان سكيت ان شيت لو ما وو تو ادي جو جمعة او وجل باب سي استقامان نعم تالو سو كو ما وو انجو يوكو سي سونو ني اولو نسا فون سونو نيجو يوكو اما كو سي سونو ني ajo jumua subhanallah se istiqama niye se istiqama bakana awon to je pe jilbabu ti won bo nfo ni bo nfo gogo tukun won lo wa ntai se istiqama nu se istiqama niye bakana
awon to je pe won ma jamba awon eyan o ti o ba ti bo si won lowo ni won ni ise haram ko se istiqama nbe ko se istiqama nbe se istiqama ni pe afe jijagbe ese islam amọ pelu oruka atado ati awise afose se istiqama nu o ti ma si pe ngba ta ba win ni na ta kilapo wa mislasi adora ni se istiqama nu ke se istiqama nu aha istiqama ni ko te ma nja pe fe gba itokan ke wa ma se video ngba na pe a ya se kini kan 450 o ya se kini kan 1000 e ja se kini kan 999999 ngba ta ba se ta bori na ni se istiqama nu pe ta ba wa kankan ko buruka bi de alaize ara wa istiqama ni e se istiqama o de ma oro ko wa gbogbo gba istiqama na yo ma wa ni aha se istiqama onbe ni di ko je pe adadale la fi ma jeun baba la dadale ko se istiqama nbe ko se istiqama nu ka ma je pelu esin ka ma ta won yen je loruko esin ko je pe na la ma fi jeun ijamba ko se istiqama ninu re bakana kama fali kai ko se istiqama ninu e ka mo dodo lododo ka ko lati tele ko se istiqama ninu ile yen tori de ile won ni tori pe nta je ni awo si fe lati ma abi oye wa so ntori e agboro ma paro a'udhu billah awa ninu hadith lati odo abu umama al-bahili radiyallahu an wala nabi muhammad sallallahu alaihi wa alihi wasallam oni istaqimu wa ni'ma in istaqamtum wa khayru a'malikum as-salah wa lan yuhafiz 'ala al-wudu illa al-mu'min rawahu ibn majah bi sanadin sahih anabi sallallahu alaihi wasallam ya duro dogba o e duro dede oni desin olohun o awon ase olohun e tele o awon tolo ni ke ma se jina si o in to da ina ni nte se nigba te ba duro dede lori esin olohun won ba bu o won ba so loko won ba so lenu abi oye wa anabi ni fi olokan ba le pe nto da lo nsi nigba ti won ba ti duro dede ni de esin olohun ati mo opolopo ninu awon ma to se pe latare ko duro dede ninu esin olohun lokun lobin ti wa la sele laarin re ati awon obi re on be nu won to bi le danu on be ninu won eni to bi dasuku re du on be ninu won eni to bi tunu kolopo bo mu on be nu en tunu won so sati mali ama ni gbe gbe nko wa inna jundana lahumul ghalibun awon omo ogun olohun awon na ni o pada wa bori e ri pe ngba mi latari pon ma da ti won fi aje ton se gbogbo eun baba ti ya ti gbogbo ara le won na wa mana awon o duro dede ndi esin olohun tori ka awon ma so pa awon la bi osinesi islam bo lo se wa fe ma npa re jo awon lo ai ma yi mi ma ju yin lo omo odo eyin do soju kana omo n wa ma ndo leyin ti lo si dan leko kankan ki le fe lo fi se to ba ye la awon baba baba ko kan ko kan te ri ton lo gboro olohun gbogbo gba ta won tun pe si aye won se to de won toro si tin toro ju ti tele lo awon baba mi lo ni lo gboro olohun lawujo wa mama mi lo ni lo gboro olohun lawujo wa gbogbo won kan ti ko kale ni won ka won la salatu won mo da waka awon pin na o le je pe bi video kan lo won ma lo omo yin si lo gboda ni leko olohun fe leyi olohun fe yi olohun fe yi olohun fe yi ko mo ba di ba lejo fun in fi sise e ti oda injina si omo wa nda e wa npe awala bi o sinu islam o le mo islam ju wa lo yo si mo ju yin lo to re yan omo kankan pa re jo po lo tori de ile anabi ni to da le si te ba duro dogba te ba duro dede nu esin olohun in to da le si Allah le anabi sallallahu alaihi wasallam e to lore ju ninu se yin ni as-sala e to lore ju ninu se tan se sin lo oni kini as-sala eni ko si ni moju talu ala aya fi mu'mini eni ko ni moju talu ala se se dada fi mu'mini ibnu majah lo gba wa anabi sallallahu alaihi wasallam an pa wa la se ninu hadithi
pe ka duro dogba a si ti ri ntin je ituma di duro dede ninu esin olo awon nkan ti olo ni a se ka ma se eto ni ka ma se ka jinasi ama ka wa kesi o ninu sise yun a se ju agbodo si nbe o a se ju agbodo si nbe o tori pe ngba ta se ju ba ti wo be eyan oni igbaladama oju ona ati parun nu iyyakum wal qulub ana bi ne sura fun ta yenu ala fa innama ahlaka man kana qablakum al qulub tori ta yenu ala lo ko parun ba han to ti siwaju yin iduro dogba ni wona duro dogba ka duro dede ndi esin olohun ama ke se pe ka saseju ase eto ko si gbodo raye dodo wa ase eto ogbodo raye dodo wa apejuwe re on leni to ni a se bi so lo wa ti marun lo lo ni a ma se meji lo won ma se nto ase eto nu ase ju leni to so pe a marun kere adota lo won ma se lojuma ise dogba oni marun koni 30 ba to se ke marun lo lo ni a moju to koni 30 dile yin je ba apejuwe mi oni ko anabi sallallahu alaihi wasallam oni so ko to re ko gboro se kini ko gboro tayo kuku se to je wa ti tayo kuku se nko inu na lo ti gbesan alekun wo wa so ipe to iwo o ngba ta ti wa so eleyin won ni ojukun abi kuku se abi eko ni wo wa ni to wa nbe ni pe ti o ni dorunkun kini wa npe leyan aseju aseboro ahokangun arekunda ẹni ká sọ pé àwọn tó ń wọ́n máa gbá títì ni kí ni wọ́n ń pe lẹ́yìn àti ètò nítorí ẹ̀ ìṣèdọ́gba ni kí ni kọ́ mọ lójúgun bí ọba wa kún jù bẹ́ẹ̀ lọ kọ́ gbọ́dọ̀ ju kókó sẹ̀ lọ wọn rò pé gẹ́ẹ̀tì ẹ̀ bẹ́ẹ̀ sì wá islam ti ṣe wí ni anábì sọlọ́lá àlùsọ́lá ni ẹ dárùn gbẹ̀sì ẹ máa fárun mú yín ẹ fi yapa sí àwọn kẹfẹ́rí kọdarungun rẹ sí ìṣedéédé nu kọ ma fa kí leléyìn àti ètò kọ ma mu díẹdíẹ kọ ma dínkù létí límí kí ni aléyìn àti ètò eléyìn náà sí nínú istiqama náà alhamdulilayi arántí kò sí nínú istiqama ẹrẹ lomi wọn ma gbẹ gẹgẹ wọn wá sẹkù pé ẹyìn wọn ti pè signpost kẹsà fi lè ma wa náà ní kí ni pe boya fa abi alo sunna yo aku dro ku rondo bai elemi to gbe won to park road won gbe bi gba tan la titi abi oye wa eh gogo wa won ma moti to gogo wa pe san dan o ku die die o ku fere fe se sunna no se ste qama irola sa anabi sallallahu alaihi wasallam afile se afile ni e ma se kini e ma ha se e ma ha ni afile elemi no sinu istiqama o ẹdínrún mọyín kù ẹlòmíràn wá filẹ yọ wá di ìpele lórí ìpele lórí ìpele lórí ìpele pẹrun mú ni science eléyìn sẹyìn kéléyìn àṣejù ni o wọn ni o fa kó fa kó dínkù kó dínkù ìwọ wá jẹ pé o wá filẹ gẹlẹ mà bíi táwọn mutí wọn ni táwọn bá mutí pé èfófó rí ọtí òun tó bá yí àwọn ní irun pé yẹs pé báwọn ọ̀daràn ti ríre o so torí délé àwọn nǹkan tí wọ́n ní kò mójútó mójútó èyí tí wọ́n ní kò mójútó mójútó ilé ìjẹba ọ wà nínú hadith ti abdullahi ibn amr ibn al-aas tó gbà wá wọ́n ní mu'adh ibn jabal ọ fẹ́ràn ìrìn àjò ọ wà bá nabi muhammad sallallahu alayhi wa sallam onírè anabi sallallahu alayhi wa sallam awsini wọ́n fẹ́ kọ́ sọ kọ pa mi lase pẹlu ntọ yẹ ki n ma se anabi ni ọbidullah la tushrik bihi shay'a allahu nikan ni ko ma sin o ma fi nkan kan soro ogun pẹlu rẹ qaal ya rasulallah zidni onire anabi mo n tun fẹ si anabi ni idha asata fa ahsin gbogbo gba to ba ti huwa ida tun huwa ri lẹyin rẹ ma je ope ma je ojina tó bá ti sa ìdá báyìí ṣe dáadáa lẹ́yìn rẹ̀ qala ya rasulallah mu'adh tún ní rẹ̀ anabi zid ẹ bá ń fi kún anabi ni istaqim
ولتحسن خلقك دو دوغبا دو ديتي كو سي تون ارسي دو ديتي كو سي تون ارسي ابو عبد الله الحاكم ولوك بي حديث ايجاد ني نو تراري وسو حديث صحيح وريدي الين ني باري اري بي الاستقامه اونيسي pelu ka ma sin olohun ba lo ni kan soso ka ma se fi nkan kan sorogun pelu re ninu josin papa sisi olohun ba lokan ati jijina si ashirk ileni al istiqama gege bi abubakar radiyallahu anhu boti se tumare eleyi to tuma si pe enikeni ti o ba duro dogba ni di esin olohun ko ni jina si tauhid yo wa jina patapata si الشرك يوجينا قطا قطا سي الشرك كو سي استقامه فون غوغو اني تون سياو لوروكو كو مسلمي لون كو سي استقامه فون غوغو اني تون سي سياساسي لوروكو كو مسلمي لون كو سي استقامه فون غوغو اني تون سي سيانو لوروكو كو مسلمي لون علي كو واني اني توني الاستقامه مروكو يوا الاستقامه atun ati tauhid ni njon lo al istiqama o si ni se pelu ka pa gogo se bo solo won ba ti bakana al istiqama o ni se pelu wi pe awon ase to lohun ba fi pa wa ka mu ti tun wa o emi o wa le ma ati di tauhid mu in le ma ati pa shirku ti afi kin nima nipa kini nsi gan tin fi je polo nikan mo nsi kini o si le mi jina si si se bo solo ninu esi mo nbu kata re pupo ima bi n ba le wale eko kin si ma gboda ni leko ti n ba le ma wale ki o kin si ma jina si bi ton ba tin soro olohun ti n ba si le raye lati lo ma gbo ikini keji re kin si ma sahun ati wowo ra ibi ti won ka awon eko yen si kin lo gbo eti o ba wa ye mi ki ma gbianju lati beere al istiqama o ni se pelu ka pa se olohun ba ma olohun ba ma ni olohun ba wo to se pe sama meje ati ile mejeje ati eni tin be nu won ati eni tin be laarin won ni owo olohun leda wa nse la kere la binti gugu le mejeje ati sama mejeje ati gugu en tin be nu won ati gugu tin be laarin won nse la kere la binti la da gẹ bi omo anagun to kere lowo enikan ninu wa ti o se foju lasan ri ayafi ka lo wa telescope be ni gbogbo sama mejeje ati le mejeje ati gbogbo tin benu wa lori lowo olohun be leda wa so olohun ba to wa tobi to gbangban bayi ini o pa wa lase pelu nkan kan la pa se nbo la fe sawo na ri awon ta la ro ko won le gba wa le lowo olohun tori de le ase olohun to olohun fi pa wa imbe ninu al istiqama ipe ka se kini kama mojuto nto lo nsi ni kama se tori dada ti wa nani imbe ninu istiqama ipe ka se kini ka jina si a si gbodo je ni ti o mo wo yin wa ohun ti o je se nso ohun gege bi kolokolo kama je se nso ohun gege bi kolokolo se nso ohun ko ni mu wa ni al istiqama al istiqama ni se ko luke ibita doju ko tojo dodun agboro ku nbe gege bi umar ibn al khattab radiyallahu anhu tiso makana al istiqama on ni se ko luke gogun tan ba nse kama se ntori tolong ani ti ki se nten se ntori tolong laysa mustaqima o ni so ko le yan ni istiqama gege bi uthman ibn affan رضي الله عنه تسيصو الاستقامه اني سيكلو كما سي غوغو ان تولون سي لوران لي وا لوري غوغو ان تولون سي لوران كما سي ابي عبد الله ابن عباس رضي الله عنهما وتسيصو حذيفه ابن اليمان رضي الله عنه ان يا معشر القراء استقيموا فقد سبقتم سبقا بعيدا فإن أخذتم يمينا وشمالا لقد ضللتم ضلالا بعيدا دغواو توري تبا دغوا اجني تو سيواجو
ni siwaju ti e fi jina si gbogbo eyan yen ni pe ala ala ti o be laarin yan atawon eyan yoku yo po te ba du dogba sugbon to ba ye ke be n tin so tun le n sosi te du dogba a je pe sina ni sina to e ku nu jina ko lo mo bo ma si wa leni to sina idi tan si bi so yi pe awon ba awon luma soro oni ko luma la awon eyan wo ko se oni won gboro re tan fi se wa o e tiri ti wa wa ya tupa to se pe inu re yo sokunkun biribiri atupa farai inu ti e se sokunkun biribiri bakana al imam ibn taymiyah rahimahullah oni a'zamul karama luzumul istiqama ito ga ninu ka apale to lo ma se feru ona ni keru dun ko duro ti iduro dogba keyin o duro ti duro deede ninu esin on be nu apale to lo ma se fun yaju ri dele olorun ba ko se apale ife mi ateyin olorun ko rin mi pelu yin lowo lori ati duro dogba ni di esin re ko rin mi pelu yin lowo lori ati ma se deede koda ko se pa awon eyan o se be olorun ba ko ran wa lo ni koko ati ni gbangba ko ran wa lowo ni igba ta wa laye laye ko ran wa lowo ninu sare wa ko ran wa lowo lal qiyama subhanak allahumma bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik injalis samawani mustaqim abi mustaqima مستقيم مستقيمة تباصمني مستقيم أباصني مستقيمة يوم بيننا أمرك تجاه مكروها أمرك تسيب أقولي را لما فيه من التزكية تري أفهم وأم بي بتباصمني مستقيم أنت تدوب مستقيمة وما بيني تدوب شيء سافهم وأم بي awon lumani ka sheria so pe gbo ko to ba tin ni afoma afoma bayen into daju ni ka ma fi soma into daju ni ka ma fi soma so eleyi je bo ti se je nbe o na le se ri pa nabi sallallahu alaihi wasallam iran wo ko ba awon oyi won pada sa awon oruko mi won ni ona wo aleyina awon oruko awon sahaba wa عبد الله عبد الرحمن عبد السلام عبد الرحيم عبد الملك عبد القدوس عبد الوهاب عبد القهار عبد المهيمن بوغوا كيلو ليتي اوغوي تاكا ما واو فوكاتو سترينج سيدا لون سوك ما شاء الله واني اسم ما شاء الله انه عبد المهيمن عبد القهار عبد الفتاح عبد الوهاب سوف يقول لي أنا لا أقول لك أنا لا أقول لك تدد أني لا أدد فإنه يقول لي أجيكا كوا يوز ما فإنه يقول لي أنا ما بكنا أقول لك أبي أحمد بي محمد محمود حمد حمد يقول لك أنا أقول لك أنا أقول لك أنا لا كنو دي تيهو أوا بكنا أقول لك أبني أقول لك أنا صحابي بني كنو دي تيهو أوا oruko awon eni rere lobinrin opo ki lo ti ewuwa gogoro awon eleyi lo e ka wa yusuma ise ko ka kan lo ma wo ko ka strange won le ko ka ki o ma ki o ni kin eleyi je mo se jembe won lo na wo la won le gba lati bi to bi ti mo kada se alaina la se fu ke ki gun okada koda o won na se mo ko koda igun okada koda won na se mo ko koda boya na bi geta obirin kan bere ma e jo sa kino de to mi ni ogboro gun kada ka e jo ma se ki ko kada da eyin na da kada ke ah se be na mo ko okada koda en to ba mo koda ko na wo igun okada fo mi bo ba da e da pa wa sala yi in ke yo kan te le so oni ke boya to ba du ti ma nwa moto o le pepepepepepe ni du ojo ni ri mato ai ri mato o si kese si o lo ore fun ti gbogbo kada lo gbogbo awon baba lo kada gan ma be tori ko awon kan won o sadua pe ki yawo ta won kada elomi ma to se ki wo gan lara ko ni dun mo ki yawo re ko kada elomi bawo lo si wa ti olorun ka won obi olobirin o ma gbo kada leyin ti e
bẹ́ẹ̀ni kó mi tó bá kọ́ sọ pé òun lẹ́sìn tó wọ gbà jìlbà tó tún àbí òye yín ọwọ́ àpọ̀kadà yọ́wọ́ àsùnmẹ́yìn yóò sùnmẹ́yìn kó wọ́n fẹ́ kí orúnkún òun kọ́ kan arọ ọlọ́kadà á ń bọ̀sibọ́sí tán òun yọ kàndì ẹ dákun ẹ wo ẹ wo ṣé ẹmọ kẹlẹ́bù yẹn ti jìnnà ìtàn ọkàndì orúnkún ọkà ọwọ́ àníkí lọ dá ọwọ́ àníkí ni ọ̀dá ń bẹ̀ kí ló tún wá burú tó tún ju eléyìí lọ kí tó tún wá tún burú jáì àwọn méjèèjì wọ́n tún borí wọ́n tún wá pọ̀n lẹ́yìn ọlọ́kadà omi méjì fúnfúnfún èèyàn kan lásán kù wọ́n tẹ bíréèkì ó dì má ó ti kọ́kọ́ lẹ tamala òun tún máa ma tẹ bíréèkì kó n fẹ́ fíìlì bó lọ yan rẹ̀ rí àwùjọ bí lẹ káwọn ọlọ́kadà ọlọ́pá yọ lọ o sọ̀rọ̀ pé mùsùlùmí wọn máa ń sọ yín fún àmọ́ àwọn kò fáàrù tí ń wà sẹ́yìn káwọn lẹ́sẹ̀ bá àdàlù kò fòrí dẹ́m ọ̀ràn wọn dá o àmọ́ ọ̀ràn tún kéré sí kúfúrù tí wọ́n bá ká ilé ìjọba bó ṣe jẹ́ wọn náà yà àwòrán rẹ tí wọ́n tún ń kọ́ ọ̀kadà ti sin wo obìnrin yà àwòrán rẹ gbóbìnrin ni ọ wá lọ lẹ tẹmọ ọkùnrin kan dì kì í sì sọkọ rẹ kó ló ṣe pọn létó tó bá wá di lọ́la wọn lọ ilé ọkọ àbí òye wa wọn á gbé àwọn ìyàwó náà nìyẹn sáwọn bàbá ọlọ́kadà náà wá tó wọn gbé ókè ókè ọmọ yẹn nu ti ń lẹ tẹmọ ń dìjọ ọkọ rẹ wá sí ìsìgbọ tí ẹ bọ àbí ọbọ ọbọ ọnu kíkálukú sinmi òun ò sí ìyàwó mọ bẹẹ ni màná ṣé ẹyin fẹrù ẹ fún ìyàwó tiyín ni torí de eléyìí wọn náà tó ti wà á lé ọkọ tó ń tún lọ gbọ ọkadà òòró dáadáa o òòró dáadáa o tọrọkọ rẹ nísìnyí báyìí o báyà ń dùn àmọ́ bọ́ gbé fúfúyẹ́ fúfúyẹ́ báyà ń dájọ́ fún ọ ní títí jọ́ tó fi kó àjọ rẹ kí wọ́n ràn ọ lọ sílé bàbá rẹ lọ́sàn án gan lè jẹ́ bó ṣe jẹ́ mi. wọ́n wà lábọ̀ òkè yàtọ̀ sí irun orí sẹ́yìn ọ̀mọ́ mi tí irun orí tán sí ni irun orí rẹ ọ̀tán sí ibi tó rí tán sí. so ebi irun orí lẹ́pẹ́ irun gbọ́n sì bẹ̀rẹ̀ láti bẹ̀ bóyá bí ìdẹ̀tí lẹ̀ ń béèrè pé bó ni ìdẹ̀tí ìdẹ̀tí ń bẹ́ nínú irun gbọ̀n ìdẹ̀tí wá sísàlẹ̀ nínú irun gbọ̀n ni lágbọ̀n òkè irun orí nu ilé ìjẹ́bù ti ṣe jẹ́ mbẹ́ torí de eléyìí kí mùsùlùmí ó mójútó fi ọlọ́run dáadáa mbẹ́mbẹ́ ọlọ́run ọba là ń bẹ̀ pẹ̀lú àwọn olùkọ́ rẹ̀ tó dára jù àti àwọn òròyìn rẹ̀ tó ga jù kó sì dáadáa fún aláyàtọ̀ kìyàmà kó sì wá ní ọmọ àlìjẹ́nà.